أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وإن كل محدثة بدعة كل بدعة ضلالة وكل ضلالة في النار أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا لا تأكلوا أموالكم بينكم بالباطل إلا أن تكون تجارة عن تراض منكم ولا تقتلوا أنفسكم إن الله كان بكم رحيما وقال عز من قائل ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس وأنتم تعلمون أخرج الإمام البخاري وغيره عن عبد الله بن عمر رضي الله عنهما أنه قال كنا نتلقى الركبان فنشتري منهم الطعام فنهانا النبي صلى الله عليه وسلم أن نبيعه حتى يبلغ به سوق الطعام وعن ابن عباس رضي الله عنهما نهى رسول الله صلى الله عليه وسلم أن يتلقى ركبان ولا يبيع حاضر لباد قلت يا ابن عباس ما قوله لا يبيع حاضر لباد قال لا يكون له سمسارا اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó tún ṣe ní rọrùn fún wa ká péjọ ní ọ̀sán òní láti kírun juma Ọlọ́run ọba tó kà wá sínú umma nabi sallallahu alaihi wasallam tó fi juma tó fi pọ́n umma nabi lé oore tó wà ńbẹ̀ kọlọmọdún wa ńlá dáre ó káwà sínú àwọn táwọn màláíkà ó mọ̀ júwe fọ́lọ́run ọba wípé ìgbà táwọn lọ káàkiri táwọn dé mọ̀jálí tó díkìrì ibi táwọn èèyàn ti ń rántí Ọlọ́run tó ti ń sọ̀rọ̀ Ọlọ́run ọba káwà náà wà nínú àwọn tọ́lọ́run ọba táwọn màláíkà ó mọ̀ jíṣẹ́ fọ́lọ́run ọba mọ̀ kò jíṣẹ́ fún wọn ẹ̀yẹn ló sìn Ọlọ́run gẹ́gẹ́ àwọn àlàyé tá ti ń ṣe lọ fúnra wa ń pa bóò ní Islam ṣe ṣètò ká ṣe business dealings láàrin ara wa títà àti rírà àtàwọn nǹkan mìíràn Ọlọ́run bá jẹ́ kó yé wa wípé ẹ̀yin tẹ́ gbọ́ Ọlọ́run ọba gbọ́ ya ayyuhal ladhina amanu la ta'kulu amwalakum bainakum bil batil ẹ má jẹ owó yín àwọn dúkìá yín láàrin ara yín lọ́nà bàjẹ́ ìtumọ̀ tí àyà yìí mí ní fẹ́ but torí pé kò sásìkò kákan mú díẹ̀ ká mọ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan àwọn transactions kan bẹ nínú Islam tó ṣe pé níta fi pé tó fi jẹ́ haram ní wípé ó lídì sí aklu amwali nas bil batil à ń jẹ owó àwọn èèyàn lọ́nà tí ó tọ́ tó ṣe pé ẹni tán jẹ owó rẹ̀ gan ò lè sọ pé kí lẹni tó gbowó òun ṣe tó fi tọ́ sówó nísìn tá bá give one example tá bá bí wá pé commercial insurance tó káàkiri tí insurance company ń pọ̀ lọ bí omi ní fọ́ọ̀mù tán fi ń ṣe yìí kí ló dé tí kò fi tọ́nù Islam in tí ò fi tọ́ ó pọ̀ bọ̀tára rẹ̀ ní aklu amwal nas bil batil why mo ní nísìn mo ra mọ́tò mo rò pé bóyá tó pé ewu lè ṣẹlẹ̀ sí mọ́tò mi mo wá ní kí n insure rẹ̀ wọ́n ní kí n san owó kan based lórí policy tí mo bá choose wọ́n ní kí n san premium mo san nígbàtí mo san tán pẹ̀yà wọn ní kí n san 100,000 but 100,000 mi tí mo san ó ti ní duration tí nǹkan tí mo ń bẹ̀rù yẹn bá ṣẹlẹ̀ láàrin ìgbà yẹn insurance company ó bá mi ṣe sí taste sí dédé ibi tí mọ́tò mi wà tẹ́lẹ̀ kó tó di kó bàjẹ́ ìgbà mí ìgbà yóò láti rà mí ó yé mi náà pé níjọ́ tí insurance company bá mi ra mọ́tò mi fún mi àbí ní bá ń ṣe owó mi tí mo dá fún òtó tó ṣe owó tí mo fún insurance company kò tó ṣe inú tèmi ó dùn béèrè pé ibo ló ti rí ìyókù tó jó mọ̀ mú ní olómọ̀ ẹgbẹ́ mi ọ̀sán àdíjọ́ ṣe dílì náà ni tọ́
On the other hand, òun náà wá dúró dè mí pé láàrin ọdún kan tó san 100,000 fún mi tí nǹkan kan bá ṣe mọ́tò rẹ̀ owó ti lọ. Mo ní kí ló wá sówó? Ṣe nǹkan kan. Ó ní gẹ́gẹ́ bó ṣe pé tí nǹkan bá ṣe ọ́ náà máa wówó sí náà ni. Eléyìí náà ń gbájẹ́ nǹkan kò ṣe ọ̀hún mo jẹ́ náà ni. A ní bẹ́sìsì wo ló fi jẹ owó mi? Kí ló ṣe fún mi? Iṣẹ́ wo ló ṣe tó fi tọ́ sówó yìí? Ṣẹ̀rẹ́ ò ní irú transaction yẹn o. Haramu ní tó pé ní aklu amwali nas bil batil. Jíjẹ dúkìá àwọn èèyàn ní nǹkan tẹ́ẹ̀lé pọ́ìntì sí pé nǹkan báyìí la fi ṣe. So àwọn transaction kan wà bẹ́ẹ̀. Kódà kó ní pé two parties tó wà involve wọ́n jọ agree pé ó tẹ́ mi lọ́rùn. Ọlọ́ni yá ayyuhal ladhina amanu la ta'kulu amwalakum bainakum bil batil. Ẹ má jẹ dúkìá yín láàrin ara yín lọ́nà tí ó tọ́. Illa an takuna tijaratan an taradin minkum. Àfi tó bá yí pé ó bá jẹ́ òwò ẹjọ́ ṣòwò tó wá ṣe yí pé nígbà tẹ́jọ́ ṣòwò nǹkan òun kálukú náà kí ni ẹjọ́ yọ́nú sí. Àwọn transaction kan mẹ́gbọ́nà tó pé both parties bá yọ́nú sí haramu ni. Àwọn transaction mẹ́gbọ́nà tó pé lẹ́yìn ìgbà tó bá jẹ́ halali tán ó tún wá kú pé kẹ́ tó jọ agree. Wọ́n ní àyà yìí Ọlọ́ni wala taqtulu anfusakum, ẹ má para yín. Nígbà tí àyà yóò parí ńkọ́ Ọlọ́ni inna Allaha kana bikum rahima. Ọlọ́run ọba oníkẹ́ ló jẹ́ sí yín. Bóhun bá block àwọn transaction kan pé haramu ni wọ́n tó kó fẹ́ kẹ́yìn. Lọ́pọ̀lọpọ̀ ọgbà èyí táwọn èèyàn máa fẹ́ kó jẹ́ haramu lèyí tó pé kò bá fífọ́ àwọn. Èyí tó bá ti fífọ́ yóò ní halal ló yẹ kó jẹ́. Nínú kéèsì insurance tí mo sọ nísìn, onímọ́tò fẹ́ kó ṣe pé tí mọ́tò ń bá larí mọ́ nǹkan kára mọ́tò mi fún ní halal lélẹ̀ halal tó kó fífọ́. Níjọ́ tí mọ́tò rẹ̀ bá larí mọ́ nǹkan yóò ní haram ló yẹ kó jẹ́ náà. Ọlọ́run ní àtèyí tó fẹ́fọ̀ rẹ̀ àyí tí ò fẹ́fọ̀ rẹ̀ tó bá ṣe pé tó bá dálé lórí ni pé at the end of the day a sọ pé lágbájá lówó tó gbà kí ló fi tọ́ sí haram ni ó jẹ́ kọ́dà bẹ́ẹ̀ bá jọ agree lé lórí. Ara wọn ọ̀nà tí àwọn business tá a máa fi ń ṣe tó fi ń jẹ́ haram nù. Inshallah ní second khutbah a wá give one example lórí àwọn nǹkan tí ó yẹ ká ṣe tó lọ sílẹ̀. Allahumma salli ala Muhammad wa ala Muhammad kama sallaita ala Ibrahim wa ala Ibrahim. Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala. Tó, a dúpẹ́ fún Ọlọ́run. Nínú àwọn transaction tí olùlọ́ enlightening láwọn àtàkà àlàyé bá aklu amwal nas bil batil. To give example, ẹ jẹ́ kí n fi another fact mẹ́kùn. Sharia again, nínú ọ̀nà tó fẹ́ kí nǹkan fi rọrùn fúnra wa ó ní wípé Ọlọ́run ọba ò fẹ́, Ànábì sallallahu alaihi wasallam náà sì warn against àwọn transaction kan tá ṣe tó ṣe pé ìdẹ̀kùn ló yẹ kó jẹ́ nípìnlẹ̀ nítorí wípé èèyàn wá fẹ́ máa increase àwọn chain àwọn tó benefit in transaction ká increase middlemanship níbi tó ṣe pé àní sọ pé iṣẹ́ wo lágbájá ń ṣe ń bẹ̀. L'example, mo kàn fẹ́ give example, hypothetical example. A fẹ́ gbé ẹrù kan, fóònù yìí náà la fẹ́ gbé, ẹnìkan tó gbé, wọ́n lẹ́yìn tó bá gbé 100 naira láfún, káyẹ̀ wá gbá àwa 5 la fẹ́ gbé, ẹgbọ́. Ìyá rẹ̀ pé kílẹ̀ ń gbé ń bẹ́, káyẹ̀ 5 ń gbé gbélé, ó lóun fẹ́ kó ń kálukú náà fọwọ́ sí kó náà sàfitọ́ sówó. Tọ̀wọ́n wá níta ní ó bí ẹ̀kọ́ sí wọ́n lẹ́yìn tó ní fóònù ni. Sharia náà fẹ́ ká increase in middlemanship unnecessarily tó pé cost ó pọ̀ lórí ẹni tó fẹ́ bí ẹ̀. Kí ni basis eléyìí? Ànábì sallallahu alaihi wasallam, Ànábì sọ wípé Ibn Abbas àdísì Bukhari àtàwọn àdísì mi, Ànábì hana an yutalaqqa rukban. Àwọn tó ń bọ̀ wá látòkò tó ń kó ọjà bọ̀ wá oúnjẹ tó wọ̀lú, Ànábì hana pé ká má lọ lè meet wọn lójú ọ̀nà. Ẹ má lọ meet wọn lójú ọ̀nà. Why? Ṣẹ́rí aróko gangan mọ̀ ń wí o, mi ò sọ bí táwọn èèyàn ń pè lóko o. Aróko gangan tó sì pé iṣẹ́ ti ẹ̀ ní pípẹ́ kó ń dákó, ó sin ẹran, kó sí nìkan pé nídìí rẹ̀ ò pọ̀. Òun máa ń fẹ́ kó nǹkan wá sí ìgboro. Ṣé tí bá ní kò bá torí pé tó bá ti fẹ́ ta anything, yóò ta bẹ́ẹ̀sì lórí nídìí ẹ̀ lóko ni. Kò mọ iye owó
ní tó ń wá after ni pé tóun bá ti lọ sí ìgboro kóun padà sóko ń jọ yẹn náà ìgbésí ayé ìgboro òwú rárá torí rẹ̀ kí làwọn ṣe ń kọ òun èèwà wọ́n mọ̀ nǹkan tí wọ́n bá gbé wá tó pé ní tí wọ́n lóko ó kéré sẹ́rí gbogbo àwọn òfin Islam pátápátá ìdẹ̀kùn ló jẹ́ fún àti tálíkà àtolówó àti ìlú àti gbogbo ẹ̀ àwa alákan mọ́ fi nǹkan niramúra nígbàtá fi niramúra wa tán kọ́ o àwa tún rófin gidi tíjọba ó lè dé wàhálà wá dé ìgbà ní nǹkan bẹ tí nǹkan bá fẹ́ lè ìjọba ní máa ń dè lọ́dọ̀ tiwa ìjọba adopt free market economy wọ́n ní forces of demand and supply kó máa ṣe ṣe wá mọ́ forces of demand and supply táwọn sọ ó ní wípé ẹni tó ń bá wà ní receiving end ni ó jẹ́ yàjù forces tán wíwọ̀n àwọn náà ní forces o irọ́ ni o ẹni tó jẹ́ receiving end ni ó jẹ́ yàjù Ànábì ní ẹ má lọ lè pàdé àwọn tán gbóúnjẹ bọ̀ wá why sẹ́ni tí ń gbé bọ̀ wá kò lájú bó sì lájú ní ìdìrì ò tó ti yín tó bá ti gbé kalẹ̀ báyìí pé lóbìnà ẹmú 5 naira kó tètè tán òun padà sílé bó ṣe ṣe yẹn kí àǹfààní wo ló ṣe ó ṣàǹfààní fara gbòòrò wípé kí ní cheap yóò sì cheap lọ́dọ̀ tiẹ̀ tó pé cost tó ń fi produce ẹ̀ kéré káwá rárá gbòòrò kan kó wọn ò lè bá pé dédérin ní ọ́ àwọn ará Èkó kàn máa ń sakọ lásán ni tí ò bá ti rí sùjẹ tí ò rẹ́ran jẹ táìrì ò sí dé òyìnbó gan ní wá ọgbọ́ mọ́tà chípù olówó lọ́wọ́ kó o síbì kan jẹ́ kan ní ìdẹ̀dẹ̀ mi ní ìbọ̀ta èló ló fèmí wọ́n wá gbé nígbà tó gbé dọ́jà tán ó wá gbé lára Èkó náà wọ́n mí pé kìí sí wa wọ́n tó báyìí àṣírísù bẹ́ẹ̀ ní ilẹ̀ pé àwọn nǹkan tí wọ́n arábìnrin torí náà pé ẹ má pàdé àwọn tán ń bọ̀ wá lọ síbẹ̀ then wàláyà bí hádìrò lìbàdì ẹni tó ìpárá àgbòrò ni kó má ọ́fà pẹ̀lú owó pé òun fẹ́ bárò oko tajà ẹ̀ I will sell it for you just ìlú fún mi mo mọ̀ bí sì gbé ilé wọn mo tó bẹ̀ kámárà ṣe bí kídẹ̀kùn fi lè wà náà tẹbá tí ó méjèèjì one kí mídú máa má fi pọ̀ lórí iṣẹ́ tí ò ṣiṣẹ́ ń bẹ tí mídú máa bá ti pọ̀ ẹni tó sanwó gangan ni wà lọ́pọ̀ fún dẹ́nì kéjì ó ní pé ẹ má fi nira múra yín ìkẹta tí mo kọ́kọ́ sọ aklu amwal nas bil batil ẹwọ mẹ́ta yìí aklu amwal nas bil batil jíjẹ dúkìá àwọn èèyàn lọ́nà tí ò tọ́ pé ó lè sọ pé kí ló dé tó fi tọ́ sílé dẹ́nì kéjì ó ní wípé kí àwọn èèyàn tí wọ́n jẹ middlemen tẹ́ẹ̀ nílé sọ sẹ́pà tó tí wọ́n ń ṣe bí tí ò ti sí nídi middlemen kẹfì wọ́n síbẹ̀ tó káwọn náà fi rí kìíní kan já ẹgbẹ́ at the end of the day ẹni tó wọ́n sì ní padà rá ní padà foríkò àti wípé nǹkan tó yẹ kó rọrùn fáwọn èèyàn ń kọ́ ò ká gbá àwọn èèyàn sí level kan náà kí ní sí wọ́n fi lè rí pọ̀ gbogbo ẹ̀ náà bẹ̀lá nǹkan tí nǹkan fi lè a good example tí máa give ò ní pé di sí kò yé mi ẹni tó bá sì yé náà ò lè bá wa sọ lẹ́yìn ìgbà tó bá sọ fún bàtà Islam ò tako pé kéèyàn nílé kó fẹ́ fi rent tó bá nílé ó bá nílé ẹ̀ tó fẹ́ fi rent sọ pé 2 million ni kọ́dà kó mọ́ ju 100,000 lọ ó bá ní 3 million ní ìwọ ló mọ̀ ṣùgbọ́n tó bá ti pè bẹ́ lè tó pè yẹn a lè sọ pé kí ni à ń sanwó fún but in a situation tó ṣe pé ẹni tó nílé yóò ní ilé òun 500,000 owó agreement 300,000 ẹmọ́ gbọ́ owó commission 300,000 ní ìgbóná èwo ló tóbi jù nínú ilé àti agreement ẹ̀ ìkílà agreement ṣe déédéé lé sí ìkílà agreement kílà agree lé lórí agreement wo ní ṣe déédéé lé ipé ilé 500 agreement paper ẹyọ kan 300 commission 300 nígbà tó padà wá sọ tán kọ́ wọ́n wà lágrímẹ́ntì àti commission kọ bàbá olè náà ló tó fẹ́ gbà ẹni kí ló pé lágrímẹ́ntì àti commission sí bó o bá mọ̀ pé ilé rẹ̀ bá jọ 1 million sọ pé 1 million ibi tí wọ́n náà ti mọ̀ pé o ní rágbò sí ṣe bẹ̀rẹ̀ wọ́n pé létí èsì 1 million 1 million wọ́n sọ pé ṣé eléyìí ilé eléyìí tó gbé sálángá iná ní 1 million ó gbẹ́yìn kò ní ṣe ìwọ wà fáwọn ẹ̀ ní impression pé ilé rẹ̀ cheap 200,000 náà ni àmá agreement ní 300,000 ẹgbẹ́yìn agreement lórí kíni lórí ilé 200,000 kò sí nǹkan kan tí ń jẹ́jọ akúlù àmúwàlì náà sí olùbátì lọ yes ẹ ń jẹ owó àwọn èèyàn tí wọn ò lè sọ pé kí la sanwó fún nítorí pé exploit the need wọn
tá bá wá sọ agreement tán onílé náà ló tún fẹ́ gba agreement the same onílé ló fẹ́ gba agreement the same onílé náà ló fẹ́ gba commission yóò wá lóun fẹ́ yọ fáwọn agent ń bẹ a ní ò bá fẹ́ kan já ṣe báyìí èló lówó lè tẹ sọ so wá tó bá ti sọ́dọ̀ agreement tẹ́ ti kọ kalẹ̀ tó ṣe pé lọ́yà náà lẹ fẹ́ fún kódà tó bá sọ gan wọ́n fẹ́ nìkan nìkan wọ́n kàn sọ náà ni ẹ padà bèèrè kí ni wọ́n sanwó agreement yìí fún kò sí nǹkan tí ń fún lókùnrin àbá ṣe ń pè náà nù ẹgbọ́n kan ìwíkúwí tó bá náà lówó àwọn èèyàn ṣe áfírí tó bó ṣe pé nù ọ wá ní iṣẹ́ eré pìpì pé ọ̀kan tí mi ń jẹ náà nù ọdún kan náà ní ń gbà pé ìtúláàsì àwọn tó ní ìrántán jẹ́ ń kọ́ agent ó wà pọ̀ lọ bí omi lórí ilé ẹyẹ ọ̀kan wọ́n wà bu agreement and commission kó fi lè ká gbogbo agent tó wà ń bẹ haram ni o ọ̀nkàlùkù náà sí ma dédé iṣẹ́ tẹ́yàn bá ṣe ọ̀nkàlùkù mà pé agent owó tó tọ́ sí ò gbọ́dọ̀ tó wẹ̀ tó nílé pẹ̀lú common sense gẹ́gbó iṣẹ́ pé ẹni tó bá fẹ́ talé gbogbo lọ́yà tí ó bàbá ta ní estate manager tí ó bàbá ta ní owó rẹ̀ tí ó ní bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ tó wẹ̀ tó nílé lọ́yà tó ń sì ka gbogbo owó ilé ayé tó sọ gbogbo òyìnbó ilé ayé tó tún ní stamp tí ó tún fi join nǹkan ó tún ní síìlì pé à lọ́yà ni àbí in tó fi gbé sí ni pé gbogbo tí ó bá gbà níbi nǹkan tẹ́ bá ṣe highest 10%. kọ́lá tó bá tó ń ga kọ́ wọ́n tó gbé wálẹ̀ àwọn agent tí ó wá wà registered rárá ó lè má lọ lé ìwé kò sí kẹ̀kà tó ṣe jù pé ó kàn wà ládùúgbò lọ́ọ̀kan fìdíra rẹ̀ náà lọ yóò wá ní agreement tòun àti tóun ó gbà lórí ilé tó nílé ó ju ti lọ́yà lọ ẹ má jà parọ́ fúnra wa o yàtọ̀ pé kò nira báwọn èèyàn àwọn tán gbówó yẹn ò ní nǹkan tán lè point náà fi tọ́ sí arákùnrin àmúná ní mẹ́sàn-án bá tẹ̀lé ó bẹ́tà káfẹ̀ kan define máa bọ́ wálé yìí o èyí báyìí máa gbà sí ọ̀tọ́ rọrùn ok ṣé ilé lòun wá tí mo wá èyí báyìí mo bá ẹ ájọ mà negotiate bá ẹ dákun ẹ wù mí ṣe ẹ̀sìn kí ni kan àmọ́ pé ìwà tó nílé lẹ́jọ́ di ẹ máa gbé agreement iye báyìí commission iye báyìí caution iye báyìí wọ́n kàn máa dákọ̀ gbogbo ẹ̀ caution iye báyìí caution tí ò ní fún ọ padà náà kìíní kan iye báyìí kówó sáà fi lè pọ̀ bàbá onílé wa kó owó lé jọdán yóò wá tó wá fún àwọn agent náà bẹ́ẹ̀ pé àtijọ́ gba agreement àmọ́ wọ́n náà gbélé ìjẹkújẹ lẹ̀ ń jẹ o ìjẹkújẹ lẹ̀ ń jẹ ìnira tẹ́ sì fi mú àwọn èèyàn torí wípé ẹ mọ̀ páwọn èèyàn wá in need of ilé ni ibi tí forces of demand and supply ò ti work nù torí pé forces of demand and supply kò favour ẹ̀ tí ń wálé torí pé ilé ó pọ̀ agent tọ́ sówó torí pé bọ́ wálé agent tọ́ sówó torí pé bọ́ filé rẹ̀ rẹ́ǹtì kò sí problem ṣùgbọ́n sí èdè ìtẹ́jọ ń pín lára ayé tẹ́ ń fún lókọ tó wáyé ẹ̀yin náà mọ̀ pé kò sí ṣe bẹ́ẹ̀ kò sí ṣe bẹ́ẹ̀ ẹ̀yin náà sì ní ìgbà tán bá ṣe fún yín nílẹ̀ Haúsá wọ́n bá ní ẹ̀wà jẹ́ agent wọ́n lórúkọ kan tán pè ní kúdín takalumi ní bàtà kúdín takalumi ní pé ṣe bẹ́ẹ̀ náà ní sàbọ̀ sáré káàkiri òtúmọ̀ pé òun náà sọ pé òun ṣiṣẹ́ kan lòun fi tọ́ sí àwọn agent táwọn lọ lé lọ́fíìsì ńláńlá tó kẹ́jọ kókọ́ yóò sì mọ́ bu owó lù ọ́ owó agent àtowó commission agreement by common sense kò gbọ́dọ̀ ju owó olè lọ kò gbọ́dọ̀ súnmọ́ torí commission lásán ẹ bá wà pọ̀ lórí ẹ̀jù bẹ́ẹ̀ lọ ẹ̀yà pin náà nìdọ́lọ̀ bá mú wá àmọ́ pé nìkan lẹ́ẹ̀mọ́ dúró dè pé bàbá tó fẹ́ bọ́ sílé ìyẹn òṣèlú pẹ̀lú hadith látàtàlàkọ̀ rukban ẹ má lọ lè mìta àwọn èèyàn tán gbójẹbọ̀ wá látòkù in tó mì náà ní wípé ẹ jẹ́ káwọn èèyàn benefit láyé ara wọn ọ̀pọ̀lọpọ̀ ọgbà ẹni tó ní ilé gan tó wà ládùúgbò gan mọ́ tí ń lọ ládùúgbò àtẹ̀bá sì fún níwọ̀n báwó tó àwọn agent táwọn pọ̀ náà ní sọ bá nílé ní báyìí ṣe gbé sí báyìí tó pé òun wò pé bá ṣe ga sí náà ni in tó jẹ commission tó wọ́n ga sí síbi káwọn wákà máa gbówó láwọn èèyàn náà ẹja sọ́ra o ọlọ́run bọ́rọ̀ wá lọ́rọ̀ yóò ṣe nǹkan rọrùn fúnra o ọlọ́run sì já bọ́lọ́run kábọ́lọ́run dáadáa ọlọ́run sì já báyọ̀ rẹ̀ pàdé yóò ṣe nǹkan rọrùn fún subhanakallahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.